láti ràn kan dé ìràn kan ẹ jẹ́ ká ṣe rere ó dàbí láì ìbò kan ní o ọmọ ó jẹ́ níbẹ̀ o ará ó jẹ́ níbẹ̀ o ààyè. ṣé ojú yín fún ẹ̀rí yín. ẹ kojú àpò ni ẹ̀rí yín. ṣé ẹ̀mẹ tó ń sọ̀rọ̀ yìí. ṣèbí wọn ni principal tánṣẹ́ ẹ̀ gbé wá. ojú ugò a rí ẹ dandan náà. ẹ fi uniform school mi ẹ fi wá mu ọtí. sẹ́yìn lẹ́ra fún wa ni. sẹ́yìn ni bàbá wa. sẹ́yìn bàbá wa àtìyá wa. àní ta ni. ọ̀gá ni principal tánṣẹ́ gbédé. ojú ugò tó bá wa jẹ principal tó ló fọwọ́ kọ́ school mi. ọ̀yọ̀kọ́tọ̀ yọkùn ní kò ájìbà. mister ọmọléwu. ọmọléwu kọ owóléwu. ẹ ṣe bí jọba ha ya àtẹ̀yìn náà ni ṣe bí wọ́n sanwó oṣù fún yín ni. bọ uniform school mi lẹ fi mọ ọtí bẹ ẹ. ẹ aṣọ ni àwa bàbá wa lọ rà ẹ. kí lẹ sọ. ẹ máa bọ báyìí. ọgbẹ́ máa bọ. ẹ̀yin náà máa bọ̀ lókè. bẹ́ẹ̀ni tàbí ká pè wọ́n ní ọ̀yọ́kùn. principal ọ̀yọ́kùn. ọ̀yọ́kìtì yọ́kùn. ẹ dúná ṣé orí èèyàn ọmọ ìdá àrùn ni. sáwọn náà lọ́wọ́ bá sọ̀rọ̀. bá sọ̀rọ̀ ẹ máa bọ̀ báyẹn. bọ̀ ni ẹ̀yin náà máa bọ̀. ẹ̀yẹ máa bọ̀. kí bá wà kí lè fẹ́ ṣe. máa bọ̀ tẹ́ẹ̀kọ́ débi gbọ́ bá tó ẹ̀ apárígòkè wá. ṣé bọ̀ sí pé ìwọ jẹ́ àlímò èèyàn tí ò láìmòore aláìmòore èèyàn àwa ó yẹ kó máa dúpẹ́ lọ́wọ́ wa nínà because tí ò bá sí àwa student báyìí kò sí sálàdì tó fẹ́ẹ́ tó fẹ́ẹ́ ó yẹ kó sọ pé kí màmá yẹn fún wa wọ́n wọ́n ran bọ́tù kábí cool mind aláìmòore èyí ọmọ student mi ẹ máa bọ̀ ìwọ tẹ́ẹ̀kọ́ ṣé mi ló ń lówó fún. ṣé gọ́ọ̀fù mi sọ̀sọ̀ orúkọ ẹni. máa bọ̀ náà sọ fún mi náà. ṣé wọ́n máa pe bọ̀dọ̀ ọlọ́run ni. tani ọ. ṣó fẹ́ o fẹ́ gọ́ọ̀fù mi sọ̀sọ̀ orúkọ ẹni. ṣé àfi mi sàṣọ orúkọ ọlọ́run ni. àbí àwọn ọlọ́run ní jẹ. ìkò tẹ mú dání sí ṣé fẹ́ fọ́gbọ̀n mọ́ mi lórí ni. mo tẹ́ bẹ̀ pé mi ò ní irun lórí ẹ wá tún jọ̀gbọ̀ sí mi. máa bọ̀ ẹ fọ́ ń bá yóò náà.